Ìwé Jẹ́nẹ́sísì orí kẹjọ. Ọlọ́run sì rántí Nóà àti ohun alààyè gbogbo àti gbogbo ẹran ọ̀sìn tí ó wà pẹ̀lú rẹ̀ nínú ọkọ̀. Ọlọ́run sì mú afẹ́fẹ́ kọjá lórí ilẹ̀, omi náà sì fà. A sì dí gbogbo ìsun ibú àti gbogbo fèrèsé ọ̀run. Ó sì mú òjò dá láti ọ̀run wá. Omi sì padà kúrò lórí ilẹ̀ lójoojúmọ́ lẹ́yìn 150 ọdún, omi sì fà. Ọkọ̀ náà sì kanlẹ̀ ní oṣù keje ní ijọ́ 23 oṣù lórí òkè Arárátì. Omi sì fà títí ó fi di oṣù kẹwàá. Ní oṣù kẹwàá ní ọjọ́ kìíní oṣù ní orí àwọn òkè ńlá hàn. Ó sì ṣe ní òpin 40 ọjọ́ ni Nóà ṣí fèrèsé ọkọ̀ tí ó kàn. Ó sì rán ìwò kan jáde tí ó fò jáde lọ káàkiri títí omi fi gbẹ kúrò lórí ilẹ̀. Ó sì rán òrírí kan jáde láti ọ̀dọ̀ rẹ̀ lọ wò ó kí ó wò bí omi fà kúrò lórí ilẹ̀. Ṣùgbọ́n òrírí kò rí ibi ìsinmi fún àtẹ́lẹsẹ̀ rẹ̀. Ó sì padà tọ̀ ọ́ lọ nínú ọkọ̀, nítorí tí omi wà lórí ilẹ̀ gbogbo. Nígbà náà ni ó nawọ́ rẹ̀, ó sì mú, ó sì fà á sínú ọkọ̀ sọ́dọ̀ rẹ̀ nínú ọkọ̀. Ó sì dúró ní ijọ́ méje mìíràn, ó sì tún rán òrírí náà jáde láti inú ọkọ̀ lọ. Òrírí náà sì padà wọlé tọ̀ wá ní àṣálẹ́, sì kíyèsí, ó já ewé ólífì sí ẹnu rẹ̀. Bẹ́ẹ̀ ni Nóà mọ̀ pé omi ń gbẹ kúrò lórí ilẹ̀. Ó sì tún dúró ní ijọ́ méje mìíràn, ó sì rán òrírí náà jáde, tí kò sì tún padà tọ̀ ọ́ wá mọ́. Ó sì ṣe ní ọdún 651 ní oṣù kìíní ní ọjọ́ kìíní oṣù náà, òun ni omi gbẹ kúrò lórí ilẹ̀. Nóà sì ṣí ìdérí ọkọ̀, ó sì wò ó, sì kíyèsí, orí ilẹ̀ gbẹ. Ní oṣù kejì ní ijọ́ 27 oṣù, òun ni ilẹ̀ gbẹ. Ọlọ́run sì sọ fún Nóà pé, jáde kúrò nínú ọkọ̀, ìwọ àti aya rẹ àti àwọn ọmọ rẹ àti àwọn aya ọmọ rẹ pẹ̀lú rẹ. Mú ohun alààyè gbogbo tí ó wà pẹ̀lú rẹ jáde pẹ̀lú rẹ, nínú ẹ̀dá gbogbo, ti ẹyẹ, ti ẹran ọ̀sìn àti ti ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀, kí wọn kí ó lè máa gbáyìn lórí ilẹ̀, kí wọ́n bí sí i, kí wọ́n sì máa rẹ̀ sí lórí ilẹ̀. Nóà sì jáde àti àwọn ọmọ rẹ̀ àti aya rẹ̀ àti àwọn aya ọmọ rẹ̀ pẹ̀lú rẹ̀. Gbogbo ẹranko pẹ̀lú ohun tí ń rákò àti ẹyẹ gbogbo àti ohunkóhun tí ń rákò lórí ilẹ̀, gẹ́gẹ́ bí irú wọn, wọ́n jáde nínú ọkọ̀. Nóà sì tẹ́ pẹpẹ fún Olúwa. Ó sì mú nínú ẹranko mímọ́ gbogbo àti àwọn ẹyẹ mímọ́ gbogbo, ó sì rú ẹbọ rẹ̀ sísun lórí pẹpẹ náà. Olúwa sì gbọ́ òórùn dídùn. Olúwa sì wí ní ọkàn rẹ̀ pé, èmi kì yóò fi ilẹ̀ ré nítorí ènìyàn mọ́, nítorí èrò ọkàn ènìyàn ibi ni láti ìgbà èwe rẹ̀ wá. Bẹ́ẹ̀ ni èmi kì yóò tún kọlu ohun alààyè gbogbo mọ́ bí mo ti ṣe. Níwọ̀n ìgbà tí ayé yóò wà, ìgbà irúgbìn àti ìgbà ìkórè, ìgbà òtútù àti ìgbà ooru, ìgbà ẹ̀rùn àti òjò, àti ọ̀sán àti òru kì yóò dẹ́kun.